tí ń ṣeré orí igi. Ó kárí. Ọmọ àgbà tí ń ṣeré ilẹ̀ ẹlẹ̀. Ó kárí ó yọ. Èjìrẹ́ wọlé olówó kò lọ. Ó wọlé alálá kò yabẹ̀. Èjìrẹ́ ọ̀kí ará ìsokùn ilé alákìsà ló ti ń kí wọn. Èjìrẹ́ wá kálákìsà ló nígbà aṣọ. Ó sọ aláàdé ló ló ń jẹ. Ló bá tán. Ló bá sọ lòṣì dá lọ́rọ̀. Abẹ́rẹ́ nǹkan. Ó wá sọ kí ni ó ṣe dolókìkí ọba ẹyẹ. Bí Táyélólú ti ń lọ níwájú. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni Kẹ́hìndé ń tọ̀ lẹ́yìn o. Kẹ́hìndé ń bọ̀ lẹ́yìn o. Táyélólú làrá níṣẹ́. Pé kó lọ rèé Táyé wò bí báyé dára bí kò dára.